ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn pàkúrọ̀ ẹ̀san adé Wolohunmole. aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀ ọjọ́ ẹ̀san ń bọ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé pàkúrọ̀ lójúkun olójúkun máa rántí ẹ̀san adé ọjọ́ ẹ̀rù Wolohunmole. òṣìkà tó ń tẹsẹ̀ mọ́rù àkúrà ọmọ ní tako ní lójú ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹ jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. alágbára ayé ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. ebu ìka tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkóró wọnú àdó kò lè mọ ọmọ rẹ̀ wọ́n pẹ̀. alágbára ayé ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. tẹ́ni bẹ́gi lójú igi arúwé adánilóró fàgbára kọ́ni ní ìgbàlá ní ẹnìkan ò láyé ẹ̀dá ẹyẹ wà ayé mọ́yà mò ń pariwo. alágbára ayé ṣọ́ra alágbára ayé bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé àrẹ̀mọ Olódùmarè ní Wolohunmole. ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake àmì ẹ̀san ake ronú ọjọ́ ibi tí ń sọjọ́ ẹ̀rù ẹ̀san ake ẹ̀san ake. alágbára ayé ṣọ́ra ẹ ṣe pẹ̀lẹ́ o bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun bí ifá ẹ̀san adé ó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ máa retí ẹ̀san ò ṣe é mú jẹ. alágbára ayé ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. rírí àti rìnrìn látàárọ̀ ti sú wa ìgbà wo la fẹ́ débi tá à ń lọ. ìbéèrè rẹ̀ dá ẹ sórí ẹni tí ó bá jẹ ẹyin abẹ́ àpáta kò ní wẹnu àké o bó ṣe ń wo bá ṣe ń rìn ṣàṣàṣàṣà ìṣẹ̀lẹ̀ àdèbí àná ẹgbẹ́ yín òdi mo pè fún yín bí a bá ti pè nǹkan lẹ́yìn òdi ibi ọ̀nà ṣẹ̀nu bó ṣe ń wo ewúro lẹ̀ ń jẹ yìí o tó bá yá ní ìsìn tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní jadán rẹ̀ ẹ̀kẹ́ yín ẹ̀yọ́ ni tí ẹ lọ́mọ ẹ̀gúsí. bàbá èmi náà fẹ́ sọ̀rọ̀ látẹ̀ka tó dìbò tán ti mú mi o. ìbò tán mú ọ ìbò tán ò lè mọ́ mọ́ obìnrin wọ ló kó ṣé bí wọn bá ń rìnrìn àjò báyìí èyí wá wọ̀ tẹ́lẹ̀ báwo náà lọ wá wọ̀ tẹ́lẹ̀ ọ sọ̀rọ̀ alẹ̀ ni èèyàn rìn sọ́lọ́ ńlọ́rùn ni. ẹ máa wo ẹ jẹ́ ká ní sùúrù ká forí tì. ṣé ẹ ti gbọ́ ẹ̀yin náà wò ní ṣe ẹ̀fọn ní jábàá lu ṣé mi fọkàn sí pò ń lè sọ̀rọ̀ nígbà tẹ́ bá dúró tọ́bẹ̀ dúró tì omi adágún lòun náà tó ń sàn yìí ṣé ó yẹ kọjá pò ní ó tó máa pàrọwà fún yín ẹ wò ó ẹ jẹ́ àlọ́ ṣé tá a bá yí kọ́ńdú mẹ́ẹ̀ ní ìṣìn tá a yí kọ́ńdú etí èbúté la lọ bọ́ sí a kàn wọ kojú omi ni. a ti wọ kojú omi èmi ò lọ́mọ o. ẹbí wọn náà lọ lẹ́sẹ̀ ń wọ. bàbá èmi ò lọ́mọ o. ẹ wò bàbá mi kò lọ́mọ. ìlọ wọ ládọjà wọ ayé mọ yìí ẹ bá bá ọmọ lè wù tẹ ẹ bá pàdé ewu lọ́nà. olúwa ẹ wọ mo ti báyìí. ohun ọgbọ́dọ̀ yẹ ohun ọgbọ́dọ̀ bẹ́ẹ̀ bá wá da ọmọ tí mo sọ náà rò ẹ jẹ gbọ́. èmi náà mo lè fi kẹrin mẹ́ta wá fún yín tí mo ní gbà kankan. mo gbà ó. Olorunmole.
àwa la lágbára kò sẹ́ni tó máa mú wa. Olùmọ̀lẹ̀ iná kò rí ilé fẹjú tòótọ́. Olùmọ̀lẹ̀ ẹni bá láyà kó wọlé. Olùmọ̀lẹ̀ aláṣẹ ayé ìkejì òrìṣà. Olùmọ̀lẹ̀ ojú ẹkùn pọ̀. Olùmọ̀lẹ̀ támọ́tìyé. Olùmọ̀lẹ̀ alápápẹ́kù tíye. Olùmọ̀lẹ̀ ẹni bá fojú dínà. Bọ́m̀bẹ́ ibo ló ti ń bọ̀. Ọ̀yà ti dùn padà bá. Àwa lọ́lọ́run kúlẹ̀ ayé ẹsẹ̀ rẹ̀ ti lé pọ̀ jù. Àwíkòkò kọlọ́rọ̀ gbọ́. Ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Bó ló ti ń bọ̀? Ṣé mi? Èmi. Àwa lọ́lọ́run kúlẹ̀ ayé lé. Tó bá ṣe bẹ́ẹ̀ yín abẹ́ ìdílé tí ń bọ̀. Àbọ̀ ọmọ tó ń sọ ni. Tá a bí já tó dé ní òjò ọmọ tí ń ṣe ọ ni. Sọ̀rọ̀ pé mò ń bọ́ ṣeré orí ìtàgé ni àbí kí ni tí ń ṣe ọ gan-an. Rárá, iṣẹ́ ìbí mi náà mọ̀ dáhùn. Àwọn àǹsọ̀ pábẹ́ jí mo ti ń bọ̀. Ìmọ̀ ló ti ń bọ̀ ni mo ń bi ọ́ léèrè. Mọ̀ ń kọ́ mo kọ́kọ́ Ìwo ló dì má bẹ́ẹ̀. Ṣé ló dì mọ́ yà? ẹrù mi ni. Ẹrù rẹ ẹrù. Mo ṣe bẹ́ẹ̀ rù tèmi tiẹ̀ ní tẹ́lẹ̀ lọ́ba dì mọ́. Tú kí ni mẹ́mẹ́? Wọ́n mọ lẹ́rù. Ṣé mo sì lé mi mo ní ní ìsìn? Àní kí ló dì síbẹ̀? Ṣé o mu ọtí? Kí ló dì má yà ni mo ń bi ọ́ léèrè? Aṣọ mi ló wà ń bẹ. Aṣọ rẹ. Tọ́ba wá jásọ rẹ ni. Kí ni ìdí tó fi gbé pamọ́ tó bá wọn? Tó fi gbé pamọ́ tó fi lè gbé lọ kí gbogbo ayé orí tó gbé lọ? Ìṣe bẹ́yìn náà rẹnu lẹ̀ rẹnu ọkọ. Kí ni ọlọ jalè ni o lè lélẹ̀? Kí lẹnu lẹ̀ kí ni? Sáró máa jalè ni. Ẹ̀wọ̀ ẹ ṣáàrí pé mo fọ́ ọkàn mú ẹ̀ṣẹ̀. Kọ́mísì mọ́ bàa dànù. Ni mo fi kó nǹkan mi pamọ́ bẹ̀. N ò tiẹ̀ wá ní bọ́ sọ̀rọ̀ tó pọ̀. Ọ wà bíbí kalẹ̀ ó fi kalẹ̀. Sí níbí iná tora afurasí gidi ni ọ. Bẹ́ẹ̀ ni kí ni mo fẹ́ mọ̀ pé o jí aṣọ yìí kó. Mo bá mú kiri mẹ́jà rẹ̀ o ti ẹ̀jọ́ afurasí. Ọ̀rẹ́ pẹ́sì mi àti omi dọ́kọ̀ sí. Ẹbí aṣọ lè pè ṣe mo jí ni. Ẹ pè ṣe mo jí gbé ni. Ọ̀rọ̀ kí mo bẹ ṣe àwàdà ni gbogbo ẹni tó ṣe é ní síbẹ̀ máa gbé kẹ́kẹ́ ní sẹ́yìn ní sẹ́yìn. Ẹ má ṣe rédíò tán. Báwo ni mo fi ní lọ́wọ́? Dọ́kọ̀ fi ọbọ̀ sani síbẹ̀ gbogbo ẹni ọ̀dọ́ tó ń ṣe ọ̀rọ̀ kí mo ṣe é níbi ni. Mo ti jókòó. Èmi ò mọ̀ pé wọ̀lú ni kéèyàn mọ́ra sọ. Bí ìbá ṣe ìyá tún ráyọ̀ Adéoyè tó kú sẹ́mi ọ̀wà lọ́ọ̀ra sọ. Bàbá wa jẹ́ pé lóòótọ́ lọ fẹ́ kọ́lẹ̀. Èmi ni mò ń sunú òkúlù. Wá wo àtẹ́rígbà rẹ̀ lókè. Ó rí ìwé àjákọ̀ kan bẹ̀ àti nǹkan kọ̀ọ̀kan. Kọ̀ wá rọra ṣe kíni kó mú wá ká máa kọ̀. Ẹ gbọ́dọ̀ bàbá inú ilé tí ń wọ̀ rí tẹni lọ́ máa mú ìwé àjákọ̀. Bàbá ẹ dákun ṣàánú mi jájọ lọ ni. Ọmọ ìgbọ́n bí ká ṣe pera rẹ̀ ní ìgárá ọlọ́sàjọ́ kan wọ́n ní wọ́n ti wọ̀lú yín o gbogbo ẹni ọlọ́run kẹ́ran rẹ̀ lẹ̀ o gbogbo ẹni olówó kókówó rẹ̀ lẹ̀ o mo ní wọ́n fi lẹ̀ ọwọ́lúwa ẹ̀ lóòótọ́ ọkẹ́ran ọwọ́lúwa ẹ̀ lóòótọ́ ó kówó wọ́n ń bọ̀ tásìkò kan ó bẹ̀rẹ̀ sí ní jó káàkiri ó bẹ̀rẹ̀ sí ní jó káàkiri ó ń jó káàkiri Mo jẹ́rìí yín bàbá. ó ń jó káàkiri ó ń jó káàkiri. Ọkùnrin mẹ́sàn-án. Àwọn èèyàn wá rò pé báyá èmi ni mo dáṣẹ̀ rí àmì tó fi mú ọwọ́ ní àtẹ́rígbà lè tèmi bí tí fi ń gba gbogbo àdúgbò káàkiri torí ó ti ebi bó ṣe wọlé yìí kò sí nǹkan kan tí mi ń sọ lẹ́yìn àwọn ẹrú ẹrẹ tí ń bẹ lókè. ọgbàlẹ̀ ilẹ̀ lọ́gbà tẹ́ kú àwọn èèyàn ń pè mí bàbá àgbà ẹ má mà dára ẹni ọmọ gbálẹ̀ ọmọ di ọrún bíi márùn títí ń gbálẹ̀ kọjá kò mú olórí rẹ̀ ló burú. ebi gbẹ́ làwọn ẹran tó kó jọ tọ́jà lólè tí ẹ̀ ń sùn kọ́ máa jẹ gbé ewúrẹ́. ẹnìkan ní àwọ̀ àwọ̀ lóyìn lẹ́wà pórí ìwọ̀n burú máa ti ń ṣeun ní ó jí nǹkan. omi bọ́ọ̀ bá rajà ń lóyìn tẹ́nìkan bá gbé owó tiẹ̀ tó yẹ kí wọ́n fún ọ pówó rẹ tó ṣẹ́kù ní tó gbéra máa wòran yóò kú kó tó tójọ́ márùn-ún ń dàbí tẹ́lẹ̀ inú. ìwọ náà wàá má ṣe ti ọ̀dà kọ́ pọ́ ra nǹkan lọ wàá gba owó rẹ tó kù lọ́wọ́ tó tọ̀ ló kù. tòró lè tó fi sùn ẹlòmíà máa ṣẹ́sù tí ó jẹ́ pé wọ́n ní bọ́ bá ra nǹkan o kọ́ mọ́ gba owó tó yọ ọjọ́ owó tiẹ̀. ẹsẹ̀ sọ láàrin pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. tó lè ra nǹkan ọmọ gbà sẹ́ńgì
àgbà sẹ́ńgì rẹ lọ́wọ́ ẹni tó bá bá rajà àbí tó bá jẹ́ pọ̀ fẹ́ kórè ìbúbó ń tọ̀ ni bàbá bá tẹ̀lé o má gbà sẹ́ńgì o kọ́ gbà sẹ́ńgì. kárí báwo wo bí ẹsẹ̀ sọ lánàá ẹsẹ̀ sọ bàbá ẹsẹ̀ sọ. ẹsẹ̀ sọ lánàá ẹsẹ̀ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. ọmọ rọra ni o. pẹ̀lẹ́ bàbá o. ọmọ rọra. orí ewúrẹ́ tó ń wò ṣé ọmọ pé ẹsẹ̀ mẹ́rin lónìí. ìkan nínú ẹsẹ̀ rẹ̀ ó lè pọ́ kakò. ó ní ìtumọ̀ o. ìyó tó ní ìtumọ̀ báwọn. ẹnìkan ló fẹ́ dà lóró. lọ́ba ní bọ́wọ́ ọ̀bá tẹ bàbá yìí. ẹja máa pa gbogbo nǹkan ọ̀sìn rẹ̀. lọ́ba mẹ́rin lọ́la kúndó. bẹ́sẹ̀ rẹ̀ ṣe rí wọjọ lọ. nígbà tá a fi ríjọ́ márùn-ún òun náà ó dàrú ká. ọba de lẹ́sẹ̀ ọ̀nà lẹ́sẹ̀ kan mọ́mọ́ ní à kí ni wọ́n wàá ṣe sí mo níṣe bí ìyá kan ló bẹ́lẹ̀ iná ìyá kan ló sì bọ́ iná ìbí náà mójú tẹ́lẹ̀ ìní nígbà kan lẹ́sẹ̀ kó náà lọ máa báwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n ṣe kíni káwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n ṣe ká ó ti ń jọ mí bọ̀ ó ti ń jọ mí bọ̀ èyí wérewère àtàyè rẹ̀ ìyẹ̀rádìrádì àtàyè ìyẹn bí wèrè ní ọba wèrè. bàbá. Oko yín jọ mí bọ̀ ní. bẹ́ẹ̀ bá pàrọ̀ rẹ̀ sọ́dọ̀ ìpadà bọ́ dọ̀sẹ̀ ni. bàbá ẹ sì ní mú. O ti lè mú. mo ti lè mú. àyà mi jà. ẹni bọ̀ ọ̀sán ṣe sọ́sọ̀sọ̀ tẹ̀lé yín látàrọ̀. kí wọ́n ti tẹ́ náà. Wọ́n já lórí. Ọkọ̀ nǹkan tí ó sùn ọ́. Àwọn tiẹ̀ ń gbádùn yín. Àwọn ibì kan wà tó jẹ́ pé àwọn èèyàn máa fojú dáadáa wò mí. Wọ́n mọ̀ pé èèyàn láàmì ni mí. Ṣùgbọ́n gbà tó tásìkò kan lọ́lọ́dúnmọ̀lì fọ́tọ̀ lọ́kàn ní tí mo ṣe yóò lérè. Mo bá wa wọ rẹ̀. Mo bá ṣe dáadáa. Àwọn èèyàn wá rí pé mo ti ṣe dáadáa ní abá tó rí mi fún. Olódùmarè èmi ò pé mi ò máa ṣe àwọn ọgbọ́n wọn yóò tí ó bá wá ṣe nígbà dọ́gbọ́n lọ nígbà tí ó tún ṣe ìdáṣẹ̀rí àfọwọ́n nítorí padà. bàbá. báwo kó ṣeé ṣe pé èèyàn ó ṣe wà tó dà kó tó ṣe wà kí. bẹ́ẹ̀ ti yírí bàbá ẹsẹ̀ kẹlẹ́ láàrin o bẹ́ẹ̀ ti yírí. ẹgbẹ́ ìdí bá sọ pé òun ṣe nígbà tí àwọn tí wọ́n jẹ wọ̀ tí wọ́n bá wá béèrè ẹ̀dá ló ìyá ọkàn mi Olódùmarè ní pé láàmì má bínú Àdìgún mi ọmọ rẹ mo tún ní kí n ṣe kínní ijó ní ìwò ní o. ọmọ adarí òun ò ní jẹ́. àti lóṣogùn kà mọ́ àwọn sì béèrè fún ó sì rọra kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ kì í tán lára ọmọ ẹ̀kọ́ tán lára wèrè kọ́ mọ̀ ṣe kó pa. ta ló jẹ́ pé náà wojú ẹkùn láì sáwọn ojú ẹkùn pọ̀ irú ẹkùn lè iná gorí ilé. ká lọ ọmọ náà tó wọ ààyè tó dá gbogbo bí irú dáńdáńlé agbára mi rú èmi. ojú ẹkùn pọ̀ ẹ sì gbọ́ ọ̀ṣà náà èṣù náà dúró ní lóko. àwọn yìí bà nǹkan jẹ́ o. wọ́n ti bà nǹkan jẹ́ mo bọ́lá yẹ̀ mo dẹ̀kun ajá. nǹkan bàjẹ́ o wọ́n bà nǹkan jẹ́ wọ́n bà nǹkan jẹ́ mọ́ ńlá wọ́n bà nǹkan jẹ́ mọ́ ńlá. ta ni ṣerú eléyìí o. ọmọ ìjà àjíwò ajíṣẹ́bí Fúlàní. ọdún lọ ọkọ ti bàjẹ́ omi ti jẹ ìgbòkú lẹ́nu o. tó kọ́kọ́kọ́ báyìí léwé iná tó mọ̀ ọmọdé tó kù síbọ̀ ilé ògbà ọ̀rọ̀ àìṣeré àtàgbà afẹ́fẹ́ tí ń lọ sílé olókun ẹ má lọ sílé olókun mọ́ ẹ darapọ̀ ẹ wá gbé mi èmi kìíní kúrò bí o ẹ̀kú fúlẹ̀lẹ̀ tí ń lọ sílé ọlọ́sà ẹ má lọ ilé ọlọ́sà mọ́ ọ̀dọ̀ mi ní ẹ máa bọ̀ ẹ wá túbì ibi ká ẹ gbé mi náà ẹ fún mi gbé bá ní ẹ gbé ibẹ̀ ní ń gbé o ibi tán ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ní tẹ̀ o ẹyin
wọ́n lè má ti ṣépọ̀ mo ti ṣépọ̀ wọn ò bá mi wí o wọ́n lè má tọ̀ sáàlà mo ti tọ̀ sáàlà wọn ò bá mi wí wọ́n ní má fi kóòdù ẹnu di ọmọ ìjẹ́bẹ́ mo fi kóòdù ẹnu di ọmọ ìjẹ́bẹ́ wọn ò bá mi wí. Bóyá ọbẹ̀ gẹ̀gẹ̀ bóyá bẹ́ẹ̀. Bàbá ní amẹ́ni ọ̀la lẹ́mú ẹ̀dá nǹkan mọ̀. Olúmọlé ta ló jẹ́ gbé náà wojú ẹkùn láì sáwọ́. Olúmọlé ojú ẹkùn pọ̀. Olúmọlé irú ẹkùn lè. Olúmọlé iná gorí ilé fẹjú tòótọ́. Olúmọlé ẹni bá láyà kó wọlé. Olúmọlé aláṣẹ yìí ló ń bí òrìṣà. Olúmọlé ojú ẹkùn pọ̀. Lóògùn ọ̀fẹ́ o. Àjíjẹ bí Fúlàní. Bàbá o. Àkókò ló wá gbà lọ. Ẹ̀yìn mo ti délé agbára lẹ́ẹ̀kan. Mo bá owó ọ̀wọ́n kàtà tí ń wá ara kiri hùn. Asẹ́rẹ́ tètè ní ìwojú ọjọ́, àrìgbẹ̀ ní ìwojú àwọn ẹ̀rù, àsáfìdíbọ̀lẹ̀ tọ̀kẹ́rẹ́, ẹ̀bọ ní pẹlẹ́pọ̀. Gbogbo ọ̀fọ̀tọ̀ máa pa. Ṣé ìyá ẹ̀ ṣe? Ẹmu àkì ẹran bí ọ̀rẹ́ ni. Èmi ni. Èmi ojú kọ́ rọrùn, ó pàkó ẹ̀dá mi rọrùn, ó pàkó èmi akọni tí kú rọ́pa ni àlámàkà tí dúró gbogbo ojú méje yẹn. Ẹ wò mí o, ẹsẹ̀ ní síwájú agbẹ́ni ni ènìyàn méjì ń jàdùnà góróyà. Èsìyè ẹ̀ làṣàṣà wọ́dọ̀ olúbíkin ọ̀sẹ̀ ìbíkin ẹ̀yìn ìyá ní òṣùwọ̀n pàtẹ́ǹtì tọkọ̀ lọ́rọ̀ màsíkọ̀ lọ́yà yé ẹlẹ́mọ̀ọ́sẹ̀ náà mo dùn àní mo nírọ̀ ni o mo lẹ́ẹ̀lẹ́ ìta náà tèmi ewé tí n bá jẹ́ ẹjọ́ jẹ́ òkú tí n bá sẹ̀ ẹjọ́ ṣiṣẹ́. Oto panumọ́ abo ìjẹ́kábọ̀ owújọ́ o panumọ́ àbàfẹ́kẹ́ ìjẹ́kábọ̀ fọ̀hún àlánú fọ̀hún báyìí ní ti pẹ́pẹ́ bí pẹ́pẹ́ bá tẹ̀lé olùpa wọn lẹ́ni. ẹ mọ́ lọ́lọ́ ní sáwọ́ ẹ̀ lóko àfilọ́lọ́ asáwọ́ àlàrán àdéhùn aláwọ̀ ọ̀sẹ̀ rẹ̀ mọ̀ níbo lọ́sọ̀ kó fẹ́ lọ́ọ́ ọmọbìnrin kú lọ́fẹ̀ẹ́ ó ní kú ní màmí lọ́rùn lónìí ó ní ẹ̀wọ̀n mú àrùn ní mẹ́lọ́rùn lónìí ó ní ẹ̀wọ̀n dé gbogbo ẹjọ́gun bíi màmí lọ́rùn lónìí ẹ̀wọ̀n dé káwọn mú ọ káwọn dí ọ. Olùsọyè lórúkọ tí ìfún jẹ́ o alànàkáyé lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹ́ omi tẹ́rí tó ti lè fẹsẹ̀ wá olórúkọ tá à ń pè ìyá mi òṣèlú mọ́nìgà ẹ̀jẹ̀ kéjẹ́ padà síbi tẹ́. wọ́n ní ọ̀sáré tẹ̀tẹ̀ ní ìwojú ọjọ́ àrìgbẹ̀ ní ìwojú àwọn ẹ̀rù àsáfìdìbò lọ ntẹ̀kọ́rẹ́ ẹbọ ní pẹlẹbọ àṣàṣì ní palásàṣì ó kì í ti ọgẹ orí ara ẹ̀ ní irú ẹ bọ́ ọ ṣiṣẹ́ kọ́ mọ̀ mú ẹ kọ́ mú ẹ mọ́ bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ wọn ní kí ṣe lọ́wọ́ odò mọ́tímọ́tí ni wò ó mẹ́rí ijó adáró wájì ní jáde láyé àbátí alágẹmọ́bọ́dá agbọ́n náà ń gbọ́n ni ó gbọ́n títí ó kọ́lé etí ẹ̀ sábẹ́ ilé ni àgùntàn tó náà ń gbọ́n ni ó gbọ́n títí kò róye tí ó fi sọ̀rọ̀ pẹ́pẹ́yẹ tó náà ń gbọ́n ó gbọ́n títí níṣẹ́ ó yẹ ìpara. ó tó kọjá dúró ń bẹ̀ ajábọ̀ ọkọ̀ ọgbọ́n lórúkọ tí wọ́n pé kú asùnpẹ̀tẹ̀ lórúkọ tí wọ́n pààrùn ọ̀rọ̀ ní sàṣẹ̀gbẹ̀mí lórúkọ tí wọ́n pèsè pẹ̀nà wọ́n ra ikú lógún wọ́n ra àrùn lógójì wọ́n ra ìpọ̀nà lọ́gọ́ta ikú ni wọ́n pè ní adébáyì àrùn náà pè sábàdí wèrè bẹ́ẹ̀ ni. Oto ẹlẹ́mu lórúkọ tá à ń pè fá múnimúni là pèsè ọ̀dàrà àgbàlagbà amúni ní búrebúre ara lórúkọ tá à ń pè ìyá mi òṣèlú mọ́nìkà ó yá. wọ́n ní ọ̀pá ẹ̀ mọ́ sẹ́kẹsẹ̀kẹ̀ mú àbàmú ìtàbádìkì sẹ́kẹsẹ̀kẹ̀ mú ní mú ìtàbádìkì àbàmú dẹ̀ ní dé àmọ́ ní kò ń dá lẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ wọlé lẹ́lẹ́lẹ́lẹ́ ilẹ̀ àwígbọ́ ọ̀nà lọ́dọ̀ fún iná àwígbọ́ ẹ̀tù lọ́dọ̀ fún ẹ̀tù àwígbọ́ ọ̀nà lọ́dọ̀ fún ire bẹ́ẹ̀ mo bẹ̀ kọ́ ṣẹ́ bẹ́ẹ̀ ilẹ̀ àbátálẹ̀kẹ́ bá dábàá lórí sòkè gbà ìbà bàbá mi ògún ní kọ́lé náà yàmi òsùn gáfúrú àpàtà kọ́lé kékeré láǹgì máa ń gbọ́wọ́ ọjọ́ yóò bá ní labá ṣíṣe fi wọgbó lọ ọ̀ya kábíyáwó nílẹ̀ ẹ̀ ṣe ọ̀ya àdáṣe. ilẹ̀
alẹ́ ti fẹ́rẹ́gẹ́dẹ́. Amúyàgbá oníyàgbá àfìyẹ́yẹ pàjẹ́ adé fún Ọ̀rúnmìlà èyí tó náà wọ́n dekú wọ́n ní wọ́n má dekú nítorí àwọn máa dẹ̀tẹ́ wọ́n bẹ lọ́nà ọmọ ikú ni wọ́n pa. Amúyàgbá amúyàgbá oníyàgbá adé fún Ọ̀rúnmìlà tó náà wọ́n dekú wọ́n ní wọ́n má dẹ̀tẹ́ wọ́n ní wọ́n má dẹ̀tẹ́ àbàmú sẹ́kẹ̀sẹ̀kẹ̀ mú àbàmú ìtẹ̀bá ní sẹ́kẹ̀sẹ̀kẹ̀ mú ìní mú ìtẹ̀bá ní kábàdé ìní dè fàyà owó ẹ̀ lọ́yìn owó ẹ̀ lọ́yìn. Ó mà ṣe o ó mà ṣe o. Ẹ̀dẹ̀ ìṣó mo bọ́ ilẹ̀ mo dé wájà. àṣàlẹ̀ tẹ̀tẹ̀ ní ìwọ́jú ọjọ́. bàbá kẹ́ ọmọ wo ara ẹ̀ ti mọ̀ mi ládàá gẹ́. débi ọmọ ìgbé wa ìṣẹ́. kìnìún tí ń búramúramù òun ẹni tí ó pàjẹ́ ní kábúrú ẹkùn káfí lájà lọ́wọ́ ọ̀rọ̀ yìí ò kò nílé wọ̀. kí wá làwọn nǹkan tó ti rí kọ o torí oníkọ̀wékọ̀wé ni ọ kọ̀wé débi pé ọrùn ọwọ́ rẹ yọ kàkó. èmi ìtọ́pọ̀ ìrírí pọ̀. èmi lẹ́yà wọ́n máa pè òpìtàn lẹ́fẹ̀. ìrírí pọ̀. tàbí wọ́n máa pè mí ní ojú odù mẹ́ẹ̀ẹ́dógún. àdùpẹ́ kí ló ti rí kọ báyìí. mo ti kọ ìwé ìrántí látọwọ́ àjàdórí ọ̀dàn. ó ti yá ká mọ́wọ́ ó lè ṣe mọ̀ pé mi làjà lórí ọ̀nà. ibi tẹ̀lé ti dànù ẹ ti sọnù kọjá ẹ ti sọnù ọ̀rọ̀ yìí lẹ́kan. ọmọ ajíbodò dẹgún yẹn jẹ méjì lẹ̀kùn bí òṣìlẹ̀ àṣìṣe ìta méjì láyé bí ọba dáa fún ọ àṣìburú fún ọ ó ti dáa báwa la fi ń lògbà wá débi àlùdé ọ̀kárì ó ti kọ̀wé ìrántí látọwọ́ ìmí àjàdó orí ọ̀nà ọmọ ajíbodò dẹgún yẹn jẹ ọ̀kárì ọ̀kárì dáńlóhùn àwòrán mi lọ ń yá yìí o ojú mi ló ṣe kàńtàkàńtà sáà kí. ó kọ yẹn mọ kọ bàbá. ó kọ ni ọkọ rẹ pọ̀jù. ẹ ṣé mo dúpẹ́ má ní wọ́n béèrè lọ́rẹ̀ kí ni tọ́ ọ bá wọn fàpọ̀ gangan náà tó fi jẹ́ pé ikú lóko tí a fi ń dẹ̀dẹ̀ mí rẹ. ẹ ṣeun bàbá sẹ́ẹ̀rẹ́ ni ọba béèrè ọ̀rọ̀ bàbá wa náà fẹ́ di ẹ̀gbọ́n ni èkú ṣe pé mo jẹ̀bi wọn èyàn sì jẹ̀bi ikú ìyẹn sì ṣe bàyè jẹ́ ṣùgbọ́n sẹ́ẹ̀rí bàbá ẹni ọba ti jẹ́ ni ayé ń fẹ́ àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ nínú òṣèlú wọn ìfẹ́ ń gbà mí. bá a ṣàlàyé kó yé ń dáadáa kí ni tó sọ pọ́ ṣẹlẹ̀ gángan tí wọ́n fi ń fi kú dẹ̀dẹ̀ mí rẹ̀ mọ̀ ń sọ. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn pàkúrọ̀ ẹ̀san adé Wolohunmole. aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀ ọjọ́ ẹ̀san ń bọ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé pàkúrọ̀ lójúkùn olójúkùn àrántí ẹ̀san adé ọjọ́ ìrù Wolohunmole. òṣìkà tó ń tẹsẹ̀ mọ́rù àkúrà ọmọ ní tako ní lójú ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹ já lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole. ebu ìka tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkóró wọnú àdó kò lè mọ ọmọ rẹ̀ wọ́n pẹ̀.